mama. I can't believe you are gone. I was shocked and sad when I heard the news. Give sign, Lala. I can't get to the point and compare you to Shelley. You are gone. I was shocked and sad when I heard the news. Baba, I got lasso. Ori ronu ina lo tuwa. Mi o ronu. Ko sukun lati sin titi dola. Ko pe ken to ku ko to pada jimo. Abi. Ikoko ta lagbara fi deri ngba to ti wara fo. Ki la fe se si. Mi o ronu baba. Mo so pe ko dun o. Se na ti oro eyin agba to so pe ojo ti yaba ku ni wura omo baje. Ojo ti baba ku ni dige omo bonu. They get it warm you. We are not a part of that. You don't know Dan Cocon. So to what, Jim? I will put your charity, Jarry, and Joe, to the Sabbath of Jalo and then we will meet your daddy. Last one. Jim Besson, don't do call on you. Whoa. Along what bar me, you should come up for your pellet. The Catuma Dupala will long what bar. Ask your role, don't marry. Benny, Olorun ti o je ki ya e ti o je ko ya were ko si je ko de ro taye ngbe kakiri looto aisun to se ogbowo o si tun gbemi re lo sugba won kan wa to je wi pe ori dubule aisun ni won wa ton tin toro ku fun won won si ti ku ati de to je pe wa lori dubule aisun bi odun meji bayi koda ara re tin je mole won si toro ku fun ko si ti ri ku on ku Olorun oba to je ki tin yin o ri be akosile nbe fun gbogbo tele du marida be ni o tolo won ba mi pa ti so ko ma ri bo ba se ni yo se ri na ni o si se ri ko se an to rogun re se gbese ti gbogbo wa je ni dodon ni ka si san aisan la ma wo ko se an to ri tolojo wo lasun ko ku ma ma ku lojo kan ma lo mo o ma pada lo ton ba ti jo kan Igbeko yi nbo wa di igbegba yi. Duro daye ma faye sile. Baba Tunde ma di baba rere. Iya bo si ma di ya lo. Ko se nti o ni fun gbo la je gbese le ta si. Mo so pe ko du o. Baba se je nto so pe eleyi o du o. Ko na mu ya re ko mu pa. Mo fe ko sukun mo. Baba sukun lati sin titi dola. Kone ken to ku ti ji. Ti bo. E se baba. O wa o ya ma woran re fun. E je ki fi sinu, ma fi sinu wo. Ma wo mo. Bo ba fi aja ma wo mo. Ba mo ti bo baba, mi ni wo mo. Mo je e ko je. Baba mo dada, omo la, o so mi ni. Leni on kuro. Ba ya se mo la leni on. Mo je ka ba mo. A o pa de. Ba jo ti na si ra o pa de. Imagine.